before we leave our homes on a daily basis, we should read at least one verse of the Quran. Sometimes, you know, when the imams tell the general public you should read Quran before you leave the house, they think, well, who's going to sit, open the book and sit and read? One verse, one. That's not too much. Open it, read one verse, close it and carry on. Look at the barakah in that day, inshallah. Look at the blessings, inshallah, on that day. May Allah subhanahu wa ta'ala bless us all. Then the other things we can become conscious of in this month. Do you know that it is not easy to pack this act of worship through the day and to complete the fast without having done anything wrong through that day? That requires a lot of power, a lot of restraint, a lot of it. It requires dedication and determination, even to stand in Taraweeh. So what do we learn from that? We learn from that, one of the points we learn is, nothing meaningful shall be achieved by ourselves except through hard work, determination and dedication. There is a general trend amongst the youth of the globe nowadays. You know what? I need quick money. I will get up at 10 o'clock in the morning. My father's a businessman. Laziness has taken over a lot of the youth in a lot of the countries across the globe. Go and speak to the leaders, whether they be Christian leaders or Muslim leaders or anyone, counselors who counsel the young children. They will tell you, young children are lazy. Speak to the parents. They will tell you, you know what, my son doesn't get up until 11 o'clock. Allahu Akbar. Why? Let the youth understand that nothing meaningful will ever be achieved without dedication and hard work, solid work. That is when you will achieve, subhanallah, some form of goodness. The salary that you get at the end of the month will not just come if you don't go to work. We stop fasting, or should I say we stop eating at a certain time, and we stop fasting at a certain time. Minute to minute, we have the timetable, we cross it off. We are supposed to be learning punctuality with that as well. How many of us are guilty? We work for people 8 to 5, and 9 o'clock we are still sitting at home. 4 o'clock we're back at home. Is it fair? Is that the quality of a Muslim? No matter who you are working for, what did Ramadan teach you? If Ramadan did not teach you punctuality, what have you achieved from the month of Ramadan? Imagine if we fasted and the time showed, for example, 6:48, 6:49. Come 6:45 and we say, you know what, 3 minutes, it's okay, let me just knock off. Just like we do at our workplaces. And we put in that date in our mouths, we've wasted the whole fast. Why don't we realize that the same rule applies in our workplaces? 3 minutes early, you spoiled your whole day. You didn't pack it and give it. That dedication, determination, when your boss sees it, for those who are working for others, I am sure you will get a promotion. If not a promotion, an increase in salary. Because you will be an example for the others. It's very important that we realize this. And it's extremely important that we change. So may Allah subhanahu wa ta'ala make us more conscious of all these aspects that we have spoken about today. Engaging in the seerah of Rasulullah sallallahu alayhi wa sallam, learning it, putting it into practice, that includes an entire lifetime. لَقَدْ كَانَ لَكُمْ فِي رَسُولِ اللَّهِ أُسْوَةٌ حَسَنَةٌ. Definitely there is a beautiful example to follow for everyone who wants a beautiful example in that of Muhammad sallallahu alayhi wa sallam. But if we don't know the example, how are we going to follow it? We don't know what he did with his enemies and how he forgave them. How are we going to be able to forgive those who do wrong against us? So inshallah, we will dedicate some time for that, inshallah. And we will understand the punctuality that we learn from the month of Ramadan. Also, we will understand that there is no room for laziness in Islam. We should not be lazy. Because in the month of Ramadan, we know that a lot of effort is required to achieve the standing in Taraweeh, to achieve the fasting. And also, inshallah, we will abstain from anger, for definitely anger, as Rasulullah sallallahu alayhi wa sallam has told us, it covers the mind and the brain, and it makes a person unhealthy, unfit. And we spoke about some of the problems like blood pressure that a person can suffer. If that person is hot-blooded, may Allah subhanahu wa ta'ala protect us. And inshallah, next week, which is the final week of Ramadan, we will go into several other issues that we can look into and change and rectify and ponder and become more conscious of to become the best of people. May Allah subhanahu wa ta'ala grant us all understanding. Evil, that means their salah is not in order. Do you know that this salah is a training for us?
It is a training for us to live our whole lives according to the commands of our own Creator. When we stand in salah, we are asked to look down. Why? In order to teach us the controlling of the gaze. Though there is nothing haram in the masjid, but it is best for us to look at the point of sujood. So if we can look only on the spot where Allah wants us to look 5 times a day, when we are outside salah, it won't be very difficult for us to drop our gaze wherever we have to please the same Creator. The same applies in salah. I am only allowed to utter certain words which are from the Quran. Though the hadith of Rasulullah sallallahu alayhi wa sallam is correct, can I get up and start reading the hadith in the first rak'ah? I can't. So if I can only utter words that Allah has asked me to utter 5 times a day, surely outside salah I can stay away from foul language. Similarly, in salah I am not allowed to walk about and talk, and I am not allowed to eat even halal food. I am not allowed to eat in salah. So if I can close my mouth and I can learn to control these items 5 times a day, then definitely outside salah it won't be a very big issue for me to abstain from that which is haram for the sake of Allah subhanahu wa ta'ala. May Allah grant us the understanding. Now do we see that if we read salah in the correct way for the sake of Allah subhanahu wa ta'ala, it should make our lives so pure that we will be prohibited automatically from evil and immorality. When a person's gaze is controlled, inshallah, the rest of the problem of immorality is already solved. Allahu Akbar. May Allah subhanahu wa ta'ala protect us all. So this is something that is extremely important. Also, when a person reads salah solely to please his Creator, without intending anything else, Allah subhanahu wa ta'ala automatically develops this person's iman. Because no one is driving them to reading salah besides the love of their own Creator. Now, when you have read 5 salah a day solely to please Allah subhanahu wa ta'ala, when there is evil to be committed in the same day, a good Muslim will tell himself, look, I've already achieved 5 salah. Why must I spoil the reward by now going into that which is bad and evil? May Allah subhanahu wa ta'ala guard us and safeguard us. Then Allah subhanahu wa ta'ala in the same surah speaks about death once again. And this verse repeats itself. It was simple for Allah subhanahu wa ta'ala to say it once in the Quran. Just once. كُلُّ نَفْسٍ ذَائِقَةُ الْمَوْتِ. Every soul shall taste death. But Allah repeats this verse so many times in the Quran because we human beings are very quick to forget. We remember tonight, we sit here and we remember, mashallah, you know, ya Allah, forgive me, I will turn to you, and so on and so forth. And after we leave here, Ramadan is ended, and we just at the back of our minds, we know that, you know, one day we attended a certain lecture and we had promised Allah, warm tears rolled down our cheeks. Now what happened to all that? We need another reminder. So Allah gives us another Ramadan a few months down the line. Allahu Akbar. So in the same way, there are so many verses in the Quran that are repeated because Allah says, وَذَكِّرْ فَإِنَّ الذِّكْرَ تَنْفَعُ الْمُؤْمِنِينَ. Remind. For definitely the reminding will help those who truly believe. May Allah subhanahu wa ta'ala make that easy for us. And Allah is reminding us about death. And whilst reminding us about death, a few verses down, He speaks about the reality of this life. He says, وَمَا هَذِهِ الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا لَهُوٌ وَلَعِبٌ وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ لَوْ كَانُوا يَعْلَمُونَ. The life of this dunya is only an amusement and a pastime, but the real life is that life of the hereafter. Do you know the 60, 70 years, the 80 years, maximum 100 years that we might live is nothing compared to the billions of years that are to come. Inshallah, may Allah make us meet in Jannah. If we meet in Jannah, after being in Jannah for 30 billion years, and we meet each other and we remind each other of this day here, and we ask each other, you know what, how long has gone by? And we say 30 billion years. It's outside our minds, isn't it? And then the question comes, how much is remaining? What is the answer? The answer is, you know what? We've only just started. Allahu Akbar. Take a look at the comparison of that. I know I've mentioned a huge figure,
But the comparison of that to these 70 years that we tackle, and half of them we suffering health problems and marital problems and family feuds and disputes and earning a livelihood day and night, rushing to and forth like headless chickens. May Allah subhanahu wa ta'ala grant us the understanding. This life is nothing. The true life is the akhirah. Do you know how, and this is a very, very important example, because tonight is going to come twice, the example of a dream. You know how when we are dreaming and you dream, you feel like you've lived a whole lifetime. But when someone wakes you up, it's only 15 minutes past or 2-3 hours past. And that was like a whole story on its own. And suddenly you get up into reality. Allahu Akbar. In a similar manner, when we die, we will get up into reality. That is the true reality. Then we will say, oh, that was just like a dream. Allahu Akbar. May Allah subhanahu wa ta'ala grant us the comprehension of this dunya and the fact that it is just a pastime and an amusement. We need to invest in the akhirah. We need to make sure we've done deeds in order to build our houses in the akhirah. Nowadays, if you have money and you have planning and architecture and people at your disposal and you plan a beautiful house, you spend lots of money and time to plan the house how you want. The kitchen must be here, the lounge must be there. Let me pay an interior designer to come in and tell me what to do and where to do it. And we will spend so much time, 4 years, 5 years, the house is there, touch of a button and it goes. I know now of certain houses that I've seen where voice recognition is used to open the gates. Believe me, I'm sure it must be here in Cape Town. Those who know would know. Allahu Akbar. Voice recognition and you open the gates. Like how we have cell phones and motor vehicles, voice recognition and it speaks back to you. Allahu Akbar. So we plan and we invest so much money for a house. How long are we going to use that house for? Let's be honest. If I've built it at the age of 40, if I'm lucky, I'll use it for another 40 years. Agreed? Another 40 years, if I'm very lucky. And after I die, my children will fight about who owns that house. So it's caused a huge problem anyway. And we are ready, really, we are ready to spend so much time and effort for that house. What about the house of the akhirah? What about our rooms and lounges and kitchens up there? Allahu Akbar. Can't we read our 5 salah? Every time you read a salah, say, Ya Allah, that's my payment towards the akhirah. Every time I fast, I say, Ya Allah, that's my payment. Every time you stay away from haram, Ya Allah, I've stayed away from haram because that's my payment for the akhirah. Ya Allah, I want another room. I want air conditioning. I want this, I want that. Allahu Akbar. And we explained Jannah a few days back when we said, if you can think of something in your brain, you must remember in Jannah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم HP on the beat صلاة على نبي محمد صلى الله عليه وسلم صلاة على نبي محمد صلى الله عليه وسلم And blessing to the noble prophet and the wali Hanabi Muhammad. Peace and blessing to the noble prophet and the wali Hanabi Muhammad. My salutations goes on to thee, Muhammad Rasulullah. Messenger of Allah, the noble prophet of Allah. As-salatu wa salamu alayka ya Rasulullah. As-salatu wa salamu alayka ya Rasulullah. Salatu
Nabi Muhammad sallallahu alaihi wasallam. Peace and blessing to the noble prophet and the wali Nabi Muhammad. Peace and blessing to the noble prophet. Sent to my kind from Allah, the trustworthy one, the strive for us all, Muhammad, the light of Islam. As-salatu wa-salamu alayka ya Rasulullah. As-salatu wa-salamu alayka ya Rasulullah. Ọlọ́run a jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rọ́ o. Ànọ́bì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ìṣesí òun yóò fẹ́ràn òun. Ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànọ́bì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá ẹ pàdé Imam Kamaruddin Àjàlá àti àwọn gbajúgbajà dántọ́nímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago mẹ́wàá sí mẹ́wàá àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Mori International Television. Wọlé ọlá 10 to 10:30 AM every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànọ́bì ló wà. Wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run a jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rọ́ o. Ànọ́bì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ìṣesí òun yóò fẹ́ràn òun. Ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànọ́bì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá ẹ pàdé Imam Kamaruddin Àjàlá àti àwọn gbajúgbajà dántọ́nímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago mẹ́wàá sí mẹ́wàá àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Mori International Television. Wọlé ọlá 10 to 10:30 AM every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànọ́bì ló wà. Adúpẹ́ fún sáàtì Ramani tó ní káwá ìtara ìwà tàbá wáyé ta òwúlò ta ní òkò olùwalẹ́jọ́ tàbá wáyé ta ń mutí ta ní òkò olùwalẹ́jọ́ tàbá wáyé ta ń mugbó ta ní òkò olùwalẹ́jọ́ tàbá wáyé ta ń ṣẹbọ ta ní òkò olùwalẹ́jọ́. Adúpẹ́ fún sáàtì Ramani tó ní káwá ìtara ìwà tàbá wáyé ta ò lẹ́sìn ta ní òkú olùwalẹ́jọ́. Ìmọ̀lẹ́ hamdali láì sọ láti wọ́n sàlámù aláṣẹ́ ráfẹ́lì mùsùlùmí sẹ̀dínà muhammadu wa alayhi wa sàlámù wa alayhi wa sàlámù wa alayhi
Ashhadu an la ilaha illallah wa ahdahu la sharika lahu wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu. Eyin olite ti gbo wa nibi to sumo nibi to jina loko lodo ati nibi kibi te ba ti wo eri ikan ni MITV ni Alausa nilu Ikeja won tun wa pe wa lati do America ni London ni Birinkebi ni Sokoto ni bikibi kibi te tin wo eto ina ni ato ti pada sori afere bayi wole ola wole ola wole ola bi a se ma so pe eto yi nkan meta na ni a ma n gbe eri wa le lori kini Olorun ba so kini anabi so oju wo lawon sahabi anabi fi wo awon ayat ti a fe so a ni nkan mi ta n gbe tabi a ni nkan mi ta n gbe so to koja oro esin won bele ni nitori pe esin lo laye esin na lo ni orun esin na lo ni gbangba alkiyama nigba tori e pe to n je esin nigba ya ni ba so sala gbogbo e lo ti pari ko le safikun ko le si ayokuro nijejo mo promise eyin oluwo ni pe lagbara olohun a gbe alejo pataki wa a meta la fe to lera won leyin awon alejo wa ti ni ami ma tele won ami ma tele won ki la fe gbe so o na ni oro hijab imura muslimi kabo awon nti olohun ni kabo ni ara wa a se ma se oro yi a se ma gbe oro yi so àmọ́ tó ní pé àwọn ìgbésẹ̀ kan tẹ̀lé làbí ká tó padà ká gbé wá àmọ́ ká tó lọ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí ní lekki muslim central mosque ní lekki phase 2 ustaz abdulabas wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n ń dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn bákan náà tó bá dé ìrọ̀lẹ́ ẹ pàdé ustaz tijani suleiman ní etí ògúnkọ̀yà ní ìkòsíkétù wọn náà máa dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ ní ìrọ̀lẹ́ yìí wọ́n fásikò yìí kí àwọn àbúrò mi méjì tí wọ́n ṣe gbéyàwó lánàá dr abdulrasheed ofe aisha aṣèyẹn ní ìfẹ́lódún rcda bákan náà aṣètì abdullahi àti fatima ní ìyànà owóró wọn méjèèjì ọmọdé ni wọn ọlọ́jẹ́ kí wọ́n lo ìgbésẹ̀ wọn pẹ̀lú islam ẹ̀kọ́ nífẹ̀ẹ́ ara wọn ọlọ́jẹ́ kọ́rọ̀ ẹ̀ kò yé wọn lẹ́yìn ìgbéyàwó kábà bá wọn kó wọn ọlọ́mọṣẹ́ aṣẹ ní ìrọ̀rùn fún wa bá ṣe máa ń kí gbogbo àwọn tó yẹ kíkí tọ́ sí torí pé ọlọ́bìnrin máa ń lámì àṣùkòrò náà sá lámì àṣùkòrò náà ẹni tí ò bá lè dúpẹ́ fọlọ́run lè dúpẹ́ fún èèyàn bàbá wa dr muritada gbadẹka kùsàrí tí wọ́n nílé iṣẹ́ yìí ọlọ́run wa olọ́bẹ ọlọ́pẹ́ olọ́bẹ lẹ́yìn a máa bá wa gba gbogbo tẹ bá tọrọ ní ti dáadáa aburú kò ní kàn alujaj alhaji abdulrasheed akande animashaun mentor mi nìyẹn sheikh redwan suenu bákan náà bàbá wa fadela tó ṣe mustapha sogolo sonu sí ilé kí wọn náà là á lọ wọn bá tọ tàǹkà ọ̀dọ̀ náà ni a ti gbọ́ ẹ tó ní ìgbọ̀wọ́ ètò yìí náà ni malu petroleum nigeria limited alhaji ibrahim ọ̀làwálé ọ̀làsùnkànmí kásùnmù àti alhaji asọ́lẹ̀ àti ìbítọ́pẹ́ kásùnmù lálẹ́ àmọ́ mi inshallah níjẹ̀jọ́ ni bàbá wa alhaji abiyakin ọ̀làwálé bakari èyí tó kọjá ní alhaji rukayat agbike kasari ẹ mọ̀gbẹ́ pé ètò yìí kọ́ńtà tó fún wa ni pé láti january pé àsùgbò ni o bàbá ti sanwó ẹ̀ lè rí wa àdẹ̀dúpẹ́ pé ẹ bá wa dá sí a ní ká san initial 1 million àdẹ̀ sọ fún gbogbo ẹyẹ èèyàn at least níbi wednesday mo tún wá san 100,000 so nínú 1 million a ti san 900 so just 100,000 náà ló kù tá a fi balance debt tí wọ́n ní ká kàn sí àmọ́ àsọ yòókù installmentally kábọ́ sórí nta torí ẹ̀ jókòó lẹ́ni ẹni tó tó nǹkan ṣe náà ni a máa ń pèsè ní mọ bí tí ìbá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa wọn akẹ́kọ̀ọ́ wọn gboyè as barista ìmáàmù ni wọn àwọn wá tún ni amiru muslim lawyer association of nigeria ti lagos state alamiru wa níbẹ̀ so bákan náà wọn tún wá jẹ kọ́ọ́dí ní independent sharia committee ẹni tó bá fẹ́ kí sẹ̀ríà bá yanjú ọ̀rọ̀ ẹ̀ ní 1004 so ọlọ́run bá ṣe wọ́n ní olùgbìyànjú ó ṣe wọ́n ní olùfarabalẹ̀ wọ́n tún wá jẹ́ hafsul quran wọ́n há alukurani sórí so ìyẹn ni pé ọlọ́run bá kẹ́ wọn níta ayé ó kẹ́ wọn ní ti ọ̀run wọ́n wá wà very very humble tani mo ń sọ ọ̀nà ibẹ̀ ní ọwọ́ àlàáfíà nítorí pé yorùbá ò ní ọwọ́ òsì náà ni imam barrister muhammad iskail muhammad awal salamu alaikum wa rahmatulahi wa barakatuh. wọ́n á ní kí n sọ ọ́nà ọ̀gá tẹ. lọ́yà imam kọ́dí ètò máa ń pè mẹ́rin náà ni kí ẹ máa bá mi dáhùn. ní nǹkan bíi some months ago deputy governor wa mama wa dr idat adébúlé wọ́n interview wọn lórí tvc ṣẹ̀pọ̀ àwọn reporter ború gan wọ́n wá bèrè pọ́n pé kí ni stand lagos state lórí ọ̀rọ̀ hijab so mama sọ pé àwọn ò ní gbà kọ́mọ kankan lo hijab nínú school
ejo mama e mama wa ni muslim mother wa ni won ara wa ni won e ma je ka won yan set ija laarin awa ati mama wa mo wa so sibe pe mama o se legal luminary won le translate judgment yen se kon ni akoko ni yen eleke pe mama ki se faki won ki se islamic scholars so won dey must stand awon afa le lori bakan na ti won so view won ni won so alhamdulillah we dey pe won condemn mo won dey soro nipa oro yen awa pe eyin wa le ni Justice Oyewole ni High Court o fun ni judgment o yin abo o judge against wa appeal court won judge in favor wa kini interpretation of that judgment kini officer ni pure oro jab de ko lo lo bayi alhamdulillah wassalatu wassalamu ala ashrafil mursalin nabiyina muhammad wa alihi wa sahbihi ajma'in wa ba'd wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh adupe fun olorun to se wa ni muslimi olorun ma para se wa ni kafir lai lai bi o mo pe sababin to fa question ina oju nkan ti awon deputy governor wa so be o na le de ti se eyan yan yin pe en ti o le soro re lori julo o na le to ba je pe o mo nipa ofin ni tododo oro nipa hijab oro nipa igbagbo ninu esin ni so and by section 38 subsection 3 of our constitution o fun everybody ni fundamental human right fun freedom of worship and worship ti obi ba de se na ni ordinarily constitution presume pe omo na ma ma se so ele na o wa cover awon omo pe the worship ti won ba nse ki won le ni freedom lati practice worship yen on lo fa to je pe nipile awon omo wa won bere si wo hijab lo si school light wo gogoya hijab wo yen lai wo gogoya o boyo fin kankan le de awon le lori so won wo hijab nitori pe fundamental human right won ni ti won wa to wa guaranteed by section 38 subsection 3 of the Nigerian constitution so ori eleyi la wa lo di pe awon omo yi won le won won na won won harass won so oro ni lati dodo Lagos state government so Lagos state so awon na won so pe no awon o gba ki awon omo yi ma wo aso yi lo si school nitori pe aso ti won wo yi ko si lara uniform won igba kan o kan a de ba won se meeting aso le bi mo pe it is their right it is their fundamental human right ki se ko nikan ni won tin wo ru nkan bayi de ba de north won wo de ba de other parts of the Kwara wa de Kwara won wo onikaluku won ti e so ki se ke boya wo affect their intelligence or whatever so kon fi awon omo ile fun wa nitori pe oro igbagbo esin wa ni so igba ton gba to de pe awon omo yi won punish won won se won basubasu ani lati protect awon omo wa ani lati lo sile ejo lati bere lowo ile ejo pe egbo se ijoba le stop wa iba je pe ni school ni se won le stop wa lati protect lati pe kan omo wa ko ma lo hijab lo si school yen la lo fun ni Lagos state high court to fi de pe justice Oyeabo lo fi gbe idajo yen tako wa pe no omo kekere ni won lo to agbalagba Islam wa lawe fun won lati lo hijab sugbon omo kekere la wele won le ma lo hijab igba kan o kan idajo yi pelu ogbolodo Olorun awa muslimi a fe fi yi ile aye pe eni to fe alafia ni wa a fe wahala a da wahala kan kan le lori a fa nkan kan a kan wo pe ti yan ba dayan ni idajo ti o teni lorun ki lo ye ki yan se ko gbe lo si ile ijo iwaju a wa lo si ile ijo court of appeal court of appeal yen o wa gbe yewo o gbe oro yen yewo sugbon kan to gbe yewo adajo to wa nbe to je olori adajo to wa nbe to je ta ma npe ni president of the court of appeal ninu panel yen o so fun wa pe muslimi lohun awon mejeji ton de tun wa pelu ohun to pe oro yi oro ti o se pe ile ejo to je court of appeal yen adajo meta lo ni ipile ile ejo alakoko adajo kan ba appeal ba se lo si ile ejo ile adajo yen ma po si adajo meji lo meta lo ma wa ni court of appeal marun lo ma wa ni supreme court sugbon nitori pe wa je nkan to so po mo constitution interpretation constitution ni adajo agba to wa nbe enjo yen pe won fe interpret constitution ni at least 5 members lo gbodo joko 5 panel members eni nitori ide yi a se ma awon se ma ni demo panel elekeji awon mejeta ton ti wa je panel member to wa lowo lowo bayi muslimi la won idajo ton ba give nsin sentiment ma wonu e pe awon muslim lo dajo boya gbe wa ni o abi takowa ile yi a ton fa wahala ani
won can apply pe kan tun kan panel more members won panel wa won wa change gbogbo adajo to wa nbe gbogbo awon adajo to wa ninu case yi ninu court of appeal yi meta ninu won christian ni allah akbar meta ninu won christian ni meji pere ninu won lo je muslimi to je pe nigba yin ni ba wa ninu je pe ah sha tun ti lose ni court of appeal pe sentiment ma wonu kini abere si shadua and belong aso ko olon touch o kan won to wa nbe kon je pe ododo nti ofin ba so ni kan tun fun wa alhamdulillah afawala abeni kan ja a se nkan kan a duro titi idajo yen fi jade a de so fun amọ wa kan musuru amọ wa musuru won de duro titi idajo yen fi jade idajo yen gba ti jado ma jade awon marun no dantile ejo to wa ni court to wa ni high court no danu gbogbo awon adajo marun gbogbo adajo marun no danu antile ejo ti court of appeal ba de ti dajo ba yen o ma han pe ni tododo oro ton so yen gangan lo je n to je ododo be awon marun wa danu won wa establish e pe se fundamental human right awon mo ni e to awon mo ni ni school ni won wa ni o ni ta school ni won wa ni o won le lo hijab won nitori pe oro igbagbo won ni oro esin won ni so a de le dun eyan ni oro igbagbo ti oro esin e so eleyi o nla n ba lo ele la immediately ta wa gba idajo yen a dupe lodo olohun a fe ko ma se pe gogo igbese ta ba n gbe o n ba ofin mu o n tele bi olohun se fe nitori pe olohun so pe ka gboro si awon olori wa lenu so ngba ton de ti se idajo yen sero mi aye lese kese a gbe awon igbese lati mu idajo yen lo tori pe nti ofin fe ni pe ton ba ti se idajo ka mu idajo lo ton pe ni execution so iru declaration yi kedere ki se joba lo ma be execute iwo fun rare ni lo ma lo execute ki se pa lo ma go abi leaf kan ko wa execute awa la ma bere si se kini yen lese kese awon wa ton wa ni js2 won wa ni extension class nitori pe won fe kon tete se wask won by March or February next year so won wa extend the gbogbo as holiday yen awon o si ni holiday so compulsorily they were in school soro mi yeye so awon mo yen lese kese awon na tin wo hijab yen lo to je pe ohun establish judgment yen ni to se pe won ni anfani e tele so won ti wa bere si wo ko de se to da won laamu nitori pe ejo ta ofin ta gba gege bi idajo ohun la nlo lo leyin yen awa na awadu Muslim Lawyers Association of Nigeria ati MSS awa se press release lati to se pe CNN gbe BBC gbe gbogbo aye le gbe ko senti o mo pe muslimi gba idajo lori oro pe yes ati ni lo hijab wa even leyin ti wa Kenya gan na won tun gba ru idajo be ka ti ri gbogbo ile aye to fi han pe fundamental human right muslimi ni pe ki won lo hijab atomode atagba ori ele ila wa wa o wa ku sa die tan mo wole lu fi wa di pe Lagos state wa appeal okay now lori appeal yen because lo appeal na the community Lagos state lo appeal okay so mi aye oro Lagos state lo appeal but idi ti Lagos state fi wa appeal wa lele okay oni lo ma ba question te so yin lo ma ba mu idi ton fi appeal ni pe won ni Lagos state o multi religious society ni o ati pe awon kan ton tun ni interest ninu case yi okay won wo pe ko ye ki awon oni gba pe ki won lo hijab ati pe bawo la won se ma gba ki won lo hijab ngba to se pe awon le ti tori e da wa lale ton ba mu ofin ese ti court of appeal ni yo afi ti Lagos state o ba lo si supreme court okay itumo ta ma fele ejo nto yo olorun okay itumo ta le fun eleyi ni pe alakoko awon ti won bere fun yi won wa ni high court awon high court won lawon interest elekeji kini interest won nti mo fe je re enikan ni mi o gboro je nti mo fe mu re enikan ni mi o gboro mu mi o de ni ko ba mi je nu e ko si dokun e ko ti yawo mi ba nlo hijab tabo nlo ni ko kilo kan ni bo mi nu e kilo kan ale mi kilo kan la lodun mi gan to te je la lo ni o force eyan kan kilo wa kan christian ton so pe can of Lagos state o pelu awon to so pe awon oni gba afori aforun to ba sele iyen ni awa o pe ah ko si to kan awon ni well no problem won wa file yato si injunction won wa file yato si appeal yen won a file nta n pe ni injunction lati restrain wa lati le lo iyajo yen lati le lo iyajo yen ori yen ni doctor governor soro don soro le lori sugbon this is due to I'm sorry to say this is due to misdirection tori awon to ba wa ni joba nta won ti won ba je expert lori area yen ton ba so fun won ni kilo wa sele kini mo fi pe ni misdirection ni pe seri idajo yi mo soro kan lekan mo ni immediately ta ti gba
on la ti put into action which means pe ati execute idajo yen because voluntary execution ni ki se pe a se se ma ma reti ijoba kan ko wa execute fun wa ati execute e fun ra wa. So and ordinarily in a case ninu case that a man lo idajo atijo ta man pe ni president a man lo lati fi interpret oro to ba ma se la ita ba ku wa ni waju e. So ninu awon cases to ti lo o na ni case ta n pe ni Vaswani versus Savalak ninu case yen idajo Supreme Court ni pe nigba ti eyan ba ti wo to ba ti file appeal to de wa file stay of execution pelu appeal yen. So judgment ti won ba gba ti won stay eyen eni to gba yen ko si kararo na ko ma ti lo idajo yen soro mi yeye itumo ti yen fun itumo ti awon kan ninu awa lawyer ti won to see niyan no itumo yen na ni awon theory atijoba ti won to see sugba awa Muslim lawyers argue itumo yen pe ko ri be idi ti o fi ri be ni pe fe kan awon omo yi immediately ta ti gba judgment yen lati execute nipa pe awon mo wa ti won wa ni school won tin lo immediately yen na lati announce fun gbogbo aye pe ijabu yo won ti fun wa o awon mo wa ti free lati ma lo awon mo ide ti n lo lo si school. So awon ti won wa ni awon ma wa da wa laale le lori o mi pe awon ran wa intolerant awon muslimi gbogbo aye rin sin pe awa tolerant won ma n gba wa ni won ma n gba wa leti won ma n se anobi won le lati meka lo si madina ni won tun lo ba madina ni e pelu gbogbo ogun to ja ko sogun gan to ja to ye pe inu ile e lo ti ja awon wa to ko si to ko si offensive defense ni. So lati jo ta ti wa ninu case arora n ba lo pelu joba ni igba ti lo wa ko to ye pe christian le to wa nbe yen to ni ka ma lo a so pe christian ni ka so pe a lo a so pe o se dajo ta ko wa ka so pe a ma fa wahala sugbon gba to di ti wa nsin won so pe awon ma fa wahala ti won ba ni ka lo igba to di ti wa won so won bere si ba ta ni en to wa intolerant ta ba wa wo intolerance awon to ki se muslimi si wa o po gidi gan e wo ton ma so pe kini kan wa uniform wo wa uniform e wo last age abi kilo komo to ton lo BRT yen gbogbo are lato kede le kile ma nri me pastor and their wives their churches ni won polo this is public transport awa o pay for only, yes to ba pay fun it is public whatever atawa no seri ti muslimi na ba gbe ransi ta na ba pay fun won ma yari won ma so pe won fe islamize nigeria n to ma so niyan so ta na ba ko se nti olowo e lati se iyen ni kan wa ko to ba pe won pay fun yen te ba wo anytime on tv e wo nta mo tin soro yin particularly lati gba ijoba ta wa ninu e nta te ba wo nta news every day there must be one most Christian program to ma show lori nta news to ba di job friday e wo last friday only our juma service ni kon na ma show meta ni Christian kini ton show te ba wo every day there must be one Christian program or the other our Muslim can complain we don't complain our tolerant a ma gba fun won because ko si to kan wa pelu yen se ti e kin se temi ni awo de be ni kankan compete a n se ti wa nitori pe ase tolorun pa wa niyan ki se kemi nitori pe a n compete pelu eyan kan. So idajo to wa lowo lowo bayi te ba tun wo airport nigbati en to ba wa renovate airport ni Lagos City brother wa senior advocate Wale Babalaki o se mosque o se the church sibe nigbati won ma renovate e ti o yi ton ma won pa gbogbo to wa nbe to je mosque re ati gbogbo to je ile ijosin kilo fa nitori pe en to se yen ki se muslimi won de n korira mosque to wa nbe. So n ton feel pe kaka ke ku ma je sisi ka fi sawadanu awo fi ti wa sawadanu nitori pe olohun lo pa wa lase oro esin wa ni ki se oro afe akọ. So idi niyan to be your position mulan o na ni pe ni ti wa o that judgment is already executed ati executed already nta ti n ba lo ni. So anybody to ba wa threaten awon mo wa abi to ba se kini kan ohun lo n wa ija ohun lo n wa wahala awo de ready lati be anybody ja awa o ma ba yoba so pe e wo ori ododo la wa n duro si awa o ba yan kan fa nkan kan o a de tin so fun awon mo wa kon mu suru won se ju bayi lo fanobi soro mi eye e won banobi ja lori hudaybiya anobi tolerate won ko si gbogbogun ta anobi ja pata ti o se pe o ti to o ko da o ma so fun ejo e ma je aja yala condition ogun islam ni pe ko kokko bebe pe ejo e ma je aja a muslimi na ta wa nsin a na so fun awon mo wa e se je ka ma fi peleto pelu ogolodo olohun awa na la ma buri pelu ogolodo olohun igbagbo wa ni pe because idajo yi awon mara na fun wa ni idajo yi awa na la le ma buri olohun a de fun wa ni unanimous decision
of the five ewo ni bi to le de koda awon five awon justices ton je meta ton je christian ton je meta to anu koda they went as far as quoting the quran and ahadith that if you prove we pe se kini yi oro esin awon eni ni te ba wa stop won lati lo esin won le stop won le lori ni mo not emi na wa nko to enjoy so gboro yen bo se ni a woman wa na wa be enjoy na mo not alhamdulillah rabbil alamin olorun ko tubo fun wa olorun wa fun wa ni se kun ti mo fi ni ke wa ni pe awon calls o se ni mo ngba koda baba kan bo mo lo si school tori pe teacher no pe on to sisi ijabo e tori pe cheri ni normal abuse ni there is law to child abuse act o ti so pe ninu omo abuse ni ko ye ki won na omo kankan a de ti so fa won parents en to ba le mi e to ba lagbara e anybody to ba na omo e won le gbe lo si court won le challenge e won le gbe lo si court yes ala pe a fe ki because awon fe wahala alafia la fe la fe na fe ni ki lawyer o se ki gola to pada wa mo de be ki muslim situation na muta mo ti ra won na so na ma wa the mss na ma wa awala alalafia ni wa asoni jogbon asoni jabiri jagan abon jabiri jagan ni baba doctor won ni gba wa laye ka ma se eto yi ona le ti gbo yen Lagos state ni o gbe ejo lo si supreme court to kon ni awon christian as from nigeria won wa interested you know be ni ti won ni to show interest to the show lati le ti o le se to kon aluta continue ni to wa ni victoria sati ni a pada jere wa ina junda na lawo le ga ni so awon mo wa ti a ba ri teacher to ba ni dandan ka yo eje ka yo fun tori pe wahala ti o ma pa ka wa dele ka so fun awon obi wa then awon lawyer e ma fun ni number a ma fun number e ma ma receive ko e ma fun la advice inshallah what to do so le jo tori to lo bo se wa niyan lo lo bayi ai ma pe awon teachers association of Nigeria ati MSS no tori pe school igogan boko alale la wa o boko awa boko alale awon fe so oyan ni boko awon fe so pe haram ni nkan to je boko alale boko alale ni wa boko alale la so a de godo ka be ni ali ilm wajib ala kulli muslimin n tolorun so ni oran yan ni eko lorun gbogbo wa ah ile bi te ma ndu ti ma ri yin ti ba ri imam jabi o ti leki ti ba ri gbogbo imam ibatu pe lawyer te tun ke o te kawe ni awon professors so akawe daada o akawe daada adoran to kawe to de je lesson wala lasin ani won lokunrin ani won lobirin so alalafia ni wa a ki so ni to ri pe esin wa esin alaafia ni to ba di ijo mejo lagbara olohun adojo pataki na ni a tun mu wa lori e na ni lori e na ni abati wa yanjo e apostle moludi nabi ji check imran ele na ni ona mo play last year ona ni wa to play ni yai to ri pe won se mo bo asun ye daada won se thorough research won de fun verdict lori e so lawyer e ba fun won ni number ta na fe pe if there's anything be either advice or counseling alhamdulillah number ti won le pe 080 2333 1282 inshallah awon mo wa ni anfani ati lo ijabu mo ni ita school ati ninu e pelu obi lodo olohun adupe fun olohun ba tori pe ti a ma se idajo ko ti idajo mi ba ti o ti gori e in fact idajo pe awon ma fa wahala lori pe ti court of appeal je ton ba duro lori court of which means pe won recognize decision court of appeal ni e is it not a court of record to adupe fun olohun ba adupe awon wa tan ka kawe ta si kawe ta kayoju adupe fun to pa se ma dupe gbogbo ẹyin ti ẹ jẹ olùgbọ̀wé ètò yìí látòrí malu petro nigeria limited baba murtala gbadeyan ká busari baba wa tadeko ni reynolf ni fatbeams ni sharafa isola ni abdulaziz adigun ni family tawakaltu baba wa adaziz ani baba ale dárúkọ yìí tán baba mi abdulyakin ọlàwálé bakari gbẹyìn tẹ́ ń pè mí mi lè gbé fóònù torí pé àti ẹ̀ sí fóònù ńlẹ̀ ààrẹ ní kẹ́ ti contribute àyè máa fọjọ́ kan lẹ̀ tẹ̀ máa fóònù àmọ́ ẹ̀jọ́ ń torí tọ́lọ́ ẹ̀jẹ̀ ká maintain status quo kò sí wàhálà lẹ́kọ̀ọ́ èkó olúwa ni òkú rẹ̀ sí wàhálà ọmọ yà wá tí a béèrè ìrànlọ́wọ́ fún wọn náà ni wọ́n tún gbé wáyé ó ní spinal cord injury 5 million náà wọ́n fi ṣe operation fún un account number náà ni ẹ rí yẹn ní last week 8 mẹ́ta la kọ́ instead 8 mẹ́rin ó lẹ rí account number yẹn 310-288-8815 kọlọmba kún ràn wá lọwọ wọn ti ń ba dá sí ọlọ́run jẹkẹrẹ wọn ẹ má gbàgbé ètò wọlé ọlá náà ẹ pè mí màá fi ní àkáǹtì nọmba tí wọn fẹ́ bá wọn dá sí láti rí i pé ètò yìí ó ṣe kí ni ó ń tẹ̀ síwájú ẹ má gbàgbé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ wá sí
o lo ni Lekki Muslim Community ni role ni Ikosi 18 Ogunkoya Kosiketu ti Jari Suleiman o ma da leko nbe a ri be lo lojo tini to ba dose to mo la gbo Olorun wole ola wole ola a jo ba ni bi wa Muhammad wole ola ni subhanaka la mo bi abdik wa na shadu ala ila anta wastaghfiruka wa atubu ilayk istanbul wale ola awa yoba muhammo wale olohun aje ka ba muhammo wale ola ami epo sugbon ami nikan o ran o anobi ti so pe en to ba nife ise si ohun yo feran ohun en to ba se ti feran ohun na ni yo bo won onu ogbarijo na onidera ki wa lawon ise si anobi gan le to wale ola dale lori wale ola e pade imam komodin ajala ati awon gbaju gbaja danto ni mojina fa ta ma gbala lejo ni gbogbo ojo se sunday ago mewa si mewa abo aro la nfani to wale ola yo ma gori afefe ni mi TV, More International Television, Wole Ola, 10 to 10:30 a.m. every Sunday. Wole Ola, awo ko se to dara julo fun gbogbo eda lara no bi lo wa. That addresses issues concerning you as a Nigerian. To interact with them. But what happens afterwards? I don't know what is delaying the deployment. That is your role that you have, the role that you have to play. Investigate each case. I'd like to hear from some more people. Talk your own. We the people. Stella Iwagu can only be a spectator nowadays. An accident she met with 10 years ago changed her life forever. The nightmare started from even picking me out of the vehicle again. Once again, I was picked in a way that did not respect or protect the integrity of my back. Even I was screaming, my back was broken. They picked me again and put me in a wheelchair, in a stretcher. To the intensive care unit. When we got there, it was the orderly once again that took me there. And the nurse said, "Who is this? Who sent her? No, we don't have space. Who sent her? Take her away." Now she's the face of the fight for the right of patients in Nigeria who suffer medical negligence. But the trauma that left her almost paralyzed still lives with her, day in and day out. I thought I was going to die. I felt totally let down, totally abandoned. All my life I had served other people. All my life I had fought for a better system. And it's like the system had failed me just like it had failed many others that I've been fighting for. Stella was lucky to be flown out of the country in search of medical attention. But the majority of ordinary Nigerians have to make the best of what they can get at home from a struggling health system. My pain, the beauty of my pain, my tears is not for me. My tears is for all the people that have died. But I sometimes feel like they channel through me. Hear their voices. Help before it's your turn.
or the turn of your loved ones. Because we're, if there is one system we must all put our hands together to fix, it's our health system. It's our last resort. It's a place where we want to go for hope. But it has become a place where people go to die. Talk your own. Talk your own. Talk your own. This is Talk Your Own, We the People, a program that addresses issues affecting you and me as Nigerians. My name is Afiyong Bassey. Thanks for watching. You know, mistakes are a part of life. But at what point would you term a mistake made during the course of giving or receiving health care a medical negligence? You already heard Stella's story. Does her situation sound similar? Maybe it happened to someone you know, or even to you. I have with me some guests who will be talking about this issue of medical negligence in Nigeria. Let me quickly introduce a few of them. Well, you already met Stella. She's Dr. Stella from the Center for the Right to Health. Good morning, Nigerians. Of course, we also have Dr. Enojo Abdu from the Medical and Dental Council of Nigeria. Let me also introduce Dr. Ifeanyi Nsofo from EpiAfric, a consulting group focusing on the health sector. Good morning. Thanks for coming. And we have Nurse Adeniji Abdurrafiu, the President of National Association of Nigerian Nurses and Midwives, and Barrister Maxwell Opara, legal practitioner. Thank you, Barrister. It's my pleasure. One more person I'd like to introduce is Dr. Lucky Okwetu from the Nigerian Medical Association. Of course, we have the rest of you. Thank you all for coming. We're talking about medical negligence in Nigeria. What's the way out of it? Now, at what point can a mistake in the course of giving medical attention be regarded as medical negligence? Negligence means that, in summary, that the doctor has failed in his duty of care to the patient. So how would you know this doctor has failed? The spectrum is very wide and is actually inexhaustible. But I'll give you some examples. If a doctor makes a wrong diagnosis, especially if the diagnosis is such that every diligent doctor of equal status and competence as him will ordinarily not make that mistake, or he makes a mistake in administering treatment. I need to throw this question open to the rest of you. How big an issue would you say medical negligence is in Nigeria? If you take what happens on daily basis, there is no day you would not have incidences when people go to hospital and they don't receive the adequate care, and what follows is death, especially in accidents. We're all aware that emergencies in hospitals hardly, and I say hardly, do adequately attend to patients that are brought to their care. Okay, thank you. Well, I actually find it very interesting coming from you, because you're from the National Association of Nigerian Nurses and Midwives. So that takes me to the next question. If this issue is this big, if it's something to worry about, how many medical workers have been punished or sent to jail? Okay, we have a good number of cases. As at the last count, we have about 40 cases pending between 2012 and 2015. Across Nigeria? Yes. Now, when I say 40 cases pending, these are cases that the investigation panel has investigated and established prima facie cases against the medical practitioner or dental surgeon and has referred to the disciplinary tribunal. However, the disciplinary tribunal has not taken them under, as they've not been arraigned before the disciplinary tribunal. There are other cases that are at different stages of investigation. These are over 100. So what's holding these cases up? Several factors, but most importantly, the fact that the Medical and Dental Council has suffered several disruptions over time. In the last two decades, the council has not been in place continuously for up to 9 years. Each time there is a new government, that is, a new government is sworn in, the council is dissolved along with the
a management board of other agencies and parastatals of government. I'd like Dr. Nsafua to say something at this point. What do you think about all he said? First of all, I think that the numbers that Dr. Abdul mentioned may seem small. However, the council cannot act on cases that they do not get. And this is where we're throwing back the responsibility to the public. People should report cases to the Medical and Dental Council and to other councils, Nursing and Midwifery Council, when they have issues like that. If you feel that your rights have been impinged upon because you went to get care from a hospital, it is your responsibility to report the case and not to leave it to God, for example. Because that is what happens over time. People just say, well, the person has died, it's the will of God, what can we do? That's the way God wanted it. But as long as we keep doing that, they keep having very few cases that are being dealt with by the Medical and Dental Council. So I think that's very important to say that the public has a responsibility to hold the medical profession to account. Now, so he's here. He's a person living with disability. And, you know, in the course of talking with him earlier, he had said that it was due to medical negligence. So I would want to ask Nosso at the point, can you give him the mic, please? Now, so what do you think about what's being said now? Did you know where to report when this happened to you? I didn't know where to report, and just like what he said, you know, many of us will be afraid to report because they will want you to say, how will you prove it? You know, they will require so many things for you to prove it, so that in order for them to prosecute the doctor. But I know that if I was treated earlier, when I went to hospital, you know, it couldn't have happened to me. It was later that the nurse said, okay, the nurse referred my mom and I to a bigger hospital. So by the time we got to that hospital, the doctor said, oh, supposing we came earlier than this, that it could have been corrected or whatever. So, but we didn't know any medical council to report anywhere. At this point, Dr. Stella, your organization has been compiling cases of medical negligence against health workers. How easy has this been for you so far? It's been very, very difficult. They're scared of having repercussions on them. Maybe the hospital or the doctors who are so powerful, you know, you want me to make a case against these big people. You know, so they seem so small, even in their suffering. You know, so we just keep telling them, we just keep encouraging them that if you do not report, if we don't make these cases, things would not change. And the other thing is also, it requires patience, because sometimes people want immediate resolution of their challenges. And I have to educate them that this takes process, that it will take a while. But we need to stay on it. Nurses and midwives have been accused of contributing to high cases of negligence in Nigeria. Now, would you say that you have done enough to check this? Each state chapter or state in the country has what we call the Nursing and Midwifery Committee. This Nursing and Midwifery Committee had the grassroots bodies, which even if you go to the hospital, even if it has not involved life, maybe you experience certain difficulty, you report this to the Nursing and Midwifery Committee. And it is in every state, federal state ministry of health. After this thing has been investigated, you now refer the case to the national body. Many people are not in the habit of coming to report. One of the things that keeps coming up is that people really don't come out to report. That's what basically a lot of people have said here. When you say that people don't come out, when you check this thing, you are talking about your relatives whose body is in the mortuary, or somebody who is already deaf as a result of medical negligence, and you are asking him to be coming from Maiduguri, taking risk on the road, and nothing is forthcoming. But please, I'm not, go ahead and react, because I need the Nigerian Medical so that they will know what they will react. Let me give you this last one. Somebody, your wife is pregnant. You went to the hospital, the first scan, twins. The second scan, twins. The last scan before this thing, twins. Now, the day for the surgery, they took your wife to the hospital and asked you to go and buy one drug. Before you could come, they told you that they have operated your wife. It's only one baby. Now, you are not asking, what of the placenta? You said that the placenta have given it the cleaner to put in the dustbin. The guy said, let me see the placenta. No result was given.
We wrote a petition to police. They were all arrested, all the whole doctors and nurses. At Kuba police station, they were investigated and arraigned in court. Calls were made. After calls were made, they asked the police there to terminate the FIR and transfer the matter to command. Immediately the matter was transferred to command, nothing came out. I filed action against the hospital. We are still in court now. We have concluded our case. It's for them.